jẹ pé àwọn olùkọ́ mi ni Sunday. A wà ní Netkay Mega-link position ní Ibadan, ní Olúyọlé ní Adúgbọ́lọ́wọ́ Ọlọ́run Ọba, ojú ẹ̀ ní dẹ̀ dáa. So dáadáa, my advice to àwọn èèyàn tí ò tíì ní TBC ni pé they should go and try even a little coin so that they should just let it continue growing before it becomes something. So throughout Ibishan, we are going higher. The Mega-link, ẹjẹ́ kí n sọ pé I've seen them the best person ever. Because a ti rí àwọn èèyàn lóríṣiríṣi tó ti fi ẹnu kówó wa lọ. But Netkay Mega-link, àwọn èèyàn ni wọ́n jẹ́wọ́ ọmọlúàbí, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, wọ́n túbọ̀ máa ṣe dáadáa pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. So TBC ó máa lọ sókè. Iléeṣẹ́ Netkay Mega-link ni pé kán túbọ̀ máa tẹ̀síwájú nítorí bíbíre kò ṣe fi owó rà. Torí bíbíre táwọn náà rí, a ṣe súnmọ́ wọn, a dẹ̀ bá bẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run Ọba kán máa tẹ̀síwájú. Gbogbo àwọn tán dẹ̀ sọ síwájú pé àwọn máa ṣe, kán má fi ẹnu sọ. A mọ̀ pé wọn lè fẹnu sọ pọ̀ Ọlọ́run Ọba tó ń kún ẹ̀dá lẹ́yìn. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, Ọlọ́run á kún wọn lẹ́yìn. A jẹ́ kí gbogbo ẹ̀ lè rọrùn fún wọn láti ṣe. Mo ra nǹkan tó pọ̀. Mo ra machine ní owó péréte, owó tó lè jóná pẹ̀lú owó gidi owó TBC. Nítorí owó tiyẹn lè jóná, kò sí lè àjò. Pẹ̀lú TBC owó kò lè jóná, kò lè jóná. Number one, àwọn tó ti darapọ̀ mọ́ Netkay Mega-link, kán tètè gbìyànjú. Nǹkan tó dáa ń ṣẹlẹ̀ ńbẹ̀, a dẹ̀ rí nǹkan tó dáa, a dẹ̀ máa continue láti máa rí nǹkan tó dáa. Àwọn tí ò wá tí become a Tibetan, káwọn náà gbìyànjú. Because ẹni tí ò bá ṣe Tibetan, ò lè wá bá Netkay wẹ̀. You must become a Tibetan before you come to Netkay. So I will advise to my fellow people outside, they should become a Tibetan before becoming a Netkay member.